Ìwé Jóṣúà orí 18 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 28. Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì péjọ sí Ṣílò, wọ́n sì gbé àgọ́ àjọrò níbẹ̀, a sì ṣẹ́gun ilẹ̀ náà níwájú wọn. Ẹ̀yà 7 sì kù nínú àwọn ọmọ Ísírẹ́lì tí kò tíì gba ilẹ̀ ìní wọn. Jóṣúà sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin ò tí lọ́ra pẹ́ tó láti lọ gba ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run àwọn baba yín ti fi fún yín. Ẹ yan ọkùnrin 3 fún ẹ̀yà kọ̀ọ̀kan, èmi ò sì rán wọn. Wọn ó sì dìde, wọn ó sì la ilẹ̀ náà já, wọn ó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ ìní wọn, kí wọn kí ó sì padà tọ̀ mí wá. Wọn ó sì pín in sí ọ̀nà 7. Júdà yóò máa gbé ilẹ̀ rẹ̀ ní gúúsù, ilé Jósẹ́fù yóò sì máa gbé ilẹ̀ wọn ní àríwá. Ẹ̀yin ó sì ṣe àpèjúwe ilẹ̀ náà ní ọ̀nà 7. Ẹ̀yin ó sì mú àpèjúwe tọ̀ mí wá níhìn, kí èmi kí ó lè ṣẹ́ kẹ̀kẹ́ rẹ̀ fún yín níhìn níwájú Olúwa Ọlọ́run wa. Nítorí tí àwọn ọmọ Léfì kò ní ìpín láàrin yín, nítorí iṣẹ́ àlùfáà Olúwa ni ìní wọn, àti Gádì àti Rúbẹ́nì àti ààbọ̀ ẹ̀yà Mánásè ti gba ilẹ̀ ìní wọn náà ní ìhà kejì Jọ́dánì ní ìhà ìlà oòrùn tí Mósè ìránṣẹ́ Olúwa fi fún wọn. Àwọn ọkùnrin náà sì dìde, wọ́n sì lọ. Jóṣúà sì pàṣẹ fún àwọn tí ó lọ ṣe àpèjúwe ilẹ̀ náà wípé, ẹ lọ, kí ẹ sì rin ilẹ̀ náà já, kí ẹ sì ṣe àpèjúwe rẹ̀, kí ẹ sì padà tọ̀ mí wá, kí èmi kí ó lè ṣe kẹ̀kẹ́ fún yín níwájú Olúwa ní Ṣílò. Àwọn ọkùnrin náà sì lọ, wọ́n sì la ilẹ̀ náà já, wọ́n sì ṣe àpèjúwe rẹ̀ sínú ìwé ní ìlú ìlú ní ọ̀nà 7. Wọ́n sì padà tọ̀ Jóṣúà wá sí ibùdó ní Ṣílò. Jóṣúà sì ṣẹ́ kẹ̀kẹ́ fún wọn ní Ṣílò níwájú Olúwa. Níbẹ̀ ni Jóṣúà sì pín ilẹ̀ náà fún àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìpín wọn. Ilẹ̀ ẹ̀yà àwọn ọmọ Bẹ́ńjámínì yọ jáde gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà ìpín wọn sì yọ sí agbede méjì, àwọn ọmọ Júdà àti àwọn ọmọ Jósẹ́fù. Ààlà wọn ní ìhà àríwá sì ti Jọ́dánì lọ. Ààlà náà sì gòkè lọ sí ìhà Jẹ́ríkò ní ìhà àríwá, ó sì la ilẹ̀ òkè lọ ní ìwọ̀ oòrùn, ó sì yọ sí aginjù Bétíáfẹ́nì. Ààlà náà sì ti ibẹ̀ lọ sí Lúsì, sí ìhà Lúsì tí í ṣe Bétíélì ní ìhà gúúsù. Ààlà náà sì sọ̀kalẹ̀ lọ sí Atarotu Adari lẹ́bàá òkè tí ń bẹ ní gúúsù Bétí-Hórónì ìsàlẹ̀. A sì fa ààlà náà lọ, ó sì yí sí ìhà ìwọ̀ oòrùn lọ sí gúúsù láti òkè tí ń bẹ níwájú Bétí-Hórónì ní ìhà gúúsù, ó sì yọ sí Kíríátì Báálì tí í ṣe Kíríátì Jearimu, ìlú àwọn ọmọ Júdà kan. Èyí ni apá ìwọ̀ oòrùn. Àti apá gúúsù ni láti ìpẹ̀kun Kíríátì Jearimu. Ààlà náà sì yọ ìwọ̀ oòrùn, ó sì yọ sí ìsun omi Neftoa. Ààlà náà sì sọ̀kalẹ̀ lọ sí ìpẹ̀kun òkè tí ń bẹ níwájú àfonífojì ọmọ Hínómù, tí ó sì ń bẹ ní àfonífojì Réfáímù ní ìhà àríwá. Ó sì sọ̀kalẹ̀ lọ sí àfonífojì Hímónù sí apá Jébúsì ní ìhà gúúsù, ó sì sọ̀kalẹ̀ lọ sí Eni-Rogeli. A sì fà á láti àríwá lọ, ó sì yọ sí Eni-Ṣemeṣi, ó sì yọ sí Gelilotu tí ó kọjú sí òkè Adummimu. Ó sì sọ̀kalẹ̀ lọ sí òkúta Bohani ọmọ Rúbẹ́nì. Ó sì kọjá lọ sí apá ibi tí ó kọjú sí Araba ní ìhà àríwá, ó sì sọ̀kalẹ̀ lọ sí Araba. Ààlà náà sì kọjá lọ dé apá Beti-Hogia ní ìhà àríwá. Ààlà náà sì yọ ní ìhà àríwá sí kọ̀rọ̀ òkun iyọ̀ ní ìpẹ̀kun gúúsù ti Jọ́dánì. Èyí ni ààlà gúúsù. Jọ́dánì sì ní ààlà rẹ̀ ní ìhà ìlà oòrùn. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Bẹ́ńjámínì ní agbègbè rẹ̀ káàkiri gẹ́gẹ́ bí ìdílé wọn. Ǹjẹ́ ìlú ẹ̀yà àwọn ọmọ Bẹ́ńjámínì gẹ́gẹ́ bí ìdílé wọn ní Jẹ́ríkò àti Beti-Hogia àti Emeki-Keṣiṣi àti Beti-Araba àti Ṣemaraimu àti Betieli àti Afimu àti Para àti Ofra àti Kefari Ammoni àti Ofni àti Geba, ìlú 12 pẹ̀lú ìletò wọn. Gibeoni àti Rama àti Berotu àti Mispe àti Kefira àti Mosa àti Rekemu àti Ipeli àti Tarai àti Sela, Elefu àti Jebusi tí í ṣe Jerúsálẹ́mù, Gibeati àti Kitiria, ìlú 14 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Bẹ́ńjámínì gẹ́gẹ́ bí ìdílé wọn.